Rachel ló gbé mi wá sí gbàgede o. Ó pé wá kárí ìdùnnú ọmọ Táyọ̀ tí ń ṣọjọ́bí lónìí o. Ọmọ Táyọ̀ gbéra nílẹ̀ kó mú jòjò o. Abídèmí gbéra nílẹ̀ kó mú jòjò. Ọdún kan láyé ó wá ṣàmọ́dún o. Ọmọ Ajíbọ̀sẹ̀ gbéra nílẹ̀ kó mú jòjò o. Rojú jàǹkà mo dóde lóde tòní o. Ìgbà ńlá ni mí bàbá gbọ́ mi o. Kọ̀ọ̀kan ńlá ni mí bàbá odòkodò. Mo dé nítorí Abídèmí o. Ìbàdí àrán o. Òrékelẹ̀ wọn obìnrin o. Ọmọ Ajíbọ̀sẹ̀ mo lo òkú àṣeyẹ òní o. Ayé ti ní gbádùn rẹ kó lódùmarè jẹ́ ò gbádùn ayé o. Ìgbà ẹ tí wọ́n dùn wá ní nǹkan gbogbo láṣẹ Ọlọ́run ọba o. Ọmọ Táyọ̀ aṣọdúnmọ́dún ní ṣàwọn aṣọdúnmọ́dún o. Aṣoṣùmọ́ṣù